tabo kuni woku o ti bayo melomi je orange plus so oya ko wo han wo bi se ngba ogbologbo na woku le lomi eh ta ko iwoku o to wo lati inu 2019 o tun fe gbe 2020 so da ba ta ba ku se ba nisin kuku ni wa bo da fi mo robori tin fe bu e fe sori bu ni e wo le le ofoni se an so gidi e renrin ignorant ni da ila mu me ignorant ni da ila mu bo da fi o ma da bi e pe wo ni ignorant ni da ila mu e la ku en yen ni sori buruku jare e wo tori nkan to je kin mu iwa gangan ni sori bread ni en ta lo bu ni si lo pure time fe je gbere fu e la ku tori olohun se mo lo ro pure ta lowo yin be on ki fi je